ìwọ ni Isa. Isa àbí kí ló kó kọ rẹ? Mo lè mi ni sà. Ìwọ ni Isa. Ẹlẹ́. Bóyá mi. Adúpẹ́ sà. Ṣé o sì láburú? Túndé ni mò ń béèrè sà. Ọ̀gẹ̀ni. Díṣe. Túndé torí Túndé pọ̀ ládùúgbò yìí o. Bó ṣe mo sírí tìtọ́ ara kéré. Túndé ti ń bẹ́ ń bì tọ́lọ̀ ń fi jíǹkì wa ládùúgbò yìí. Èsì ọgbọ̀n. Fátúndé. Èyí ń wá ìsàlẹ̀. Mèkìní tó ń wo lọ́kẹ́ tó ń gbé lẹ̀. Babátúndé. Èyí ń gbé ilé kejì ń bí. Ògùntúndé. Àmọ́ olókìtì mẹ́lọ́ kan. Ọlọ́run Túndé. Ọkọ obìnrin ń ṣe fóònù lọ́kàn Túndé lò náà. Tùlàmbà. Sọ́mọ Tùlàmbà. Dédé máa kì. Ẹbí ilé kẹ. Sórílẹ̀ ilé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ lòun ń gbé. Túndé wo lọ gbé? Túndé ó ga ó mọ́ra. Túndé bẹ́ẹ̀. Ríṣákì. Láti Ìbàdàn ni mo ti wá bàbá. Ìbàdàn? Bẹ́ẹ̀. Aláàfin ńkọ́? Wọ́n wà sà. Lẹ́ni ìwúlẹ̀ ńkọ́? Gbogbo wọn wà sà. Òpó Ìbàdàn. Torí lẹ́yìn Akínjídé àtàkínlóye Ìbàdàn, Akíndìdìrẹ̀ ló tó kù. Ọlọ́run. Bó wa ni ṣé kò sí láburú? Ó ń pọ̀ láti ká fún. Má bèrè òye bá mọ̀ wá o. Are you playing? What type of playing is this? This is playing. Mo rò pé wèrè ni ọ́. Túndé tó wọ́n ètè bí mi sí. Ẹ̀yà yìí ṣé omi ò tí wọ́n nu lẹ́yìn ṣé wá ìdìbà ní ẹ̀kọ́ mọ̀ sí ṣé wá kọ́ àmọ́ lẹ́yìn. Ẹ̀fọ́ mo ṣe fẹ́ mọ̀ gbé ọwọ́ sókè. Kílè olóògbàdì. Kẹ́ni jí spring wèrè tẹ́ máa wọ̀ ni. Àwọn apáta lórí tẹ́ máa ìwádà. Sorry, ọlọ́run lè fún yín ṣe o. Ẹ lè bá tèmi jẹ́. Ṣé o fẹ́ràn fún ẹ̀ nínú ilé? Ayú rọ̀bìnrin? Rọ́bà? Rọ́bìlẹ̀t? Irú òṣìwò nu. Kọ́ wọnú ilé, ọwọ́ àdórí kan lé, ọmọ ibi tó fẹ́ wọ̀ ni. Adé kírèsì ló kọ̀ rẹ ni. Ẹ wo o, n lè ṣèyàn lásán o. Má lọ pé bóyá orí mi ń bí as a GM of this very house. Mo máa yọ ilé tí mo ti pa náà. Tẹ́ bá kọ́ bọ̀ sí ìdí táwọn ọkùnrin ẹgbẹ́ yín tí wọ́n dúró ń bì kan tí wọ́n ní kí wọ́n wá wọlé wò ọlọ́run ní fún ẹ ṣe. Sọ ti yọ n lè ṣèyàn lásán o. Bèrè ládùúgbò yìí princess kí n mọ̀ pé. Princess mọ̀ pé. Ọlọ́run bọ̀ ṣètò pé dáadáa. N lè ṣèyàn lásán princess Lanko Omo Oba Dubai the Lord is my baba I shall not pay. Ọlọ́run lọ́mọ sin lábà lórí o mo yọjú wò ìyàwó ọlọ́run balùwẹ̀ lọ́dà lábà ọlọ́run forí ẹ̀yìn tó kulẹ̀ tí o sì kankan sí o sábà mi yé oògùn burúkú ń bẹ láàmì tó bá ṣe wèrè wo wèrè ó sì ọ ọjọ́ náà ní ìsìn wọn pọ̀ dànù. Bàbá. àwọn páyò dànù kọ́ àwálé ọwọ́ amórílẹ̀ bí sẹ́ ọmọ mi dáwà ni ẹ lè kó kankan nu lé ẹ̀mí gbogbo ilé ọwọ́ mi lọ́wọ́ mo lè sílẹ̀kùn fún lè kẹwàá pẹ́ gbogbo wa dànù ṣùgbọ́n báyìí ọ̀gá mi ń tọ́jú mi sí ọba mi yé adé kírètì ni ó yá múdi wọlé múdi kalẹ̀ mọ̀ ń bọ̀ oníwèé tó fìlì mo lò sí. ẹ̀yà kọ ọkọ rẹ ibi tó ti wá wọ́n kọ mọ̀lẹ́bí rẹ ìpàdé máa pọ́pọ̀ ẹ kọ̀sítẹ́ máa pọ́pọ̀ ẹ alága máa pọ́pọ̀ ẹ kọ́kọ́ síbẹ̀. You get it? If you don't get it, forget about it. ẹ̀yà kọ ni kọ̀kẹ́ ní dàkọ̀ jáde. Things say they wise. lórí ibi mọ́ ọwọ́ rẹ̀ ṣe rìn lẹ́yìn ọwọ́ rẹ̀ ṣe rìn lẹ́yìn mo rò pàṣẹ wọ́n rẹ̀ ṣe ń bàdàn ẹ́ ọmọ kọ́ńdọ́kọ̀ dákúndé kẹlẹ sọgbọ kẹlẹ má bínú sọgbọ kọ́ńdọ́ sọ ti ká tẹ. sàbílì àbí kí lọ́kọ̀ yìí. Ibi dùn. Ibi dùn. Àbí ibi dùn. Ibi dùn. Ibi dùn. Má kọjá abẹ ń wo wọ́n bá dá kínní kọjá ó jóná ni o. Wọ́n má sọ tó wẹ̀ fún òkú kan ní ibi tó ti ń bọ̀. Ló fi bẹ́ẹ̀ ní sí, èmi rẹ̀ ń kó.